méjì ọ̀sán lù. West Radio 89.3 FM Kànga Àgbẹ̀màgbẹ̀. Ẹ káàsán ìpínlẹ̀ Ọ̀yọ́ àti agbègbè ẹ káàbọ̀ sí orí ètò Inside Oyo State. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun lè tò lórí ìkànnì Kànga Àgbọ̀màgbẹ̀ Wells Radio 89.3 FM. Ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni ètò tí a ti máa ń wo oríṣiríṣi àti ìdàgbàsókè pẹ̀lú bó ṣe ń lọ ní ìpínlẹ̀ wa èyí tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkànnì Kànga Àgbọ̀màgbẹ̀ Wells Radio 89.3 FM òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nìbàdàn. Níbẹ̀ ni a ti ń gbóhùn sáfẹ́fẹ́ tẹ́ ti ń gbọ́ wá káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ àti agbègbè ẹ̀. Ẹ káàsán ṣàlàfíà ni mo bá yín àdẹ̀kù bí ojú ọjọ́ yìí bó ṣe rí yìí òòrùn tó wà ń ta yẹn kò ń ṣe aṣọ nìkan ló tó gbẹ. Kéèyàn gan ó máa mú mi kéèyàn náà ó máa mú mi lóòrèkóòrè ó ṣe pàtàkì fún wa to ensure that we are staying hydrated all the time. Inside Oyo State is a program where we bring you up to speed with happenings in Oyo State and Ibadan, the capital of Oyo State, in governance and education, in health, and all that pertains to Oyo State. We have that conversation here. Lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a máa ń fún gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá tó ń gbé ní agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a máa ń fún wọn láǹfààní láti rí i pé wọ́n sọ̀rọ̀ sókè, wọ́n sọ̀rọ̀ síta nípa ohun tí ò bá tí ì tó àbí èyí tó kù díẹ̀ káàtó ní àdúgbò wọn tí wọ́n dẹ̀ fẹ́ pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sí
ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fún wa láǹfààní yẹn lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ a máa ń fún àwọn èèyàn náà láǹfààní láti rí pé ẹ kí ìjọba pé wọ́n ṣe o níbi tí iṣẹ́ yẹn tó bá ti dùn yín lára dáadáa ládùúgbò tiyín wọ́n ní yìnyínyìnyín kéèyàn dẹ̀ lè ṣe míì ó ṣe pàtàkì pé tí ìjọba bá ṣe àwọn nǹkan kan ká máa ṣe kíni ká máa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣeun fáwọn nǹkan tí wọ́n bá ṣe fún orí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ohun gangan lè tó ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ètò tẹ̀yìn ètò tèmi bá a ṣe ń gbọ́ látọ̀dọ̀ ìjọba bẹ́ẹ̀ náà lẹ́yìn aráàlú ẹ lè fi ohun tiyín náà ránṣẹ́ ẹ lè sọ̀rọ̀ sókè láti jẹ́ kí ẹ mọ bó ṣe ń lọ láti jẹ́ kẹ́yìn náà fún wa láǹfààní láti mọ bó ṣe ń lọ ní àdúgbò àti agbègbè tiyín orúkọ tèmi ni Ayo Emmanuel-Ojo bá a ṣe ń sọ lédè Yorùbá bẹ́ẹ̀ náà là á máa sọ lédè òyìnbó. bí mo ṣe ń sọ̀rọ̀ yìí náà lẹ lè máa wò wá kétékété lójú òpó Facebook wa báyìí ẹ máa lọ sójú òpó Facebook wa Wells Radio 893 FM fan page lójú òpó Facebook Wells Radio 893 FM fan page òun níbi tí ẹ ti máa wò wá lójú òpó Facebook níbẹ̀ yẹn náà lẹ ti lè láǹfààní láti kọ ẹ̀dùn ọkàn yín síta tàbí láti lè fi kí ìjọba nípa ohun tó bá ń ṣẹlẹ̀ ládùúgbò tiyín tẹ̀dẹ̀ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ mọ̀ nípa ẹ̀ lọ́sàn-án tòní lórí ètò lónìí náà láti máa sọ̀rọ̀ lóríṣiríṣi nípa ọ̀rọ̀ Bódìjà the new controversy between the governor and then of course the former governor of Ekiti State ìyẹn èdè àìyedè tó wáyé lọ́wọ́lọ́wọ́ láàrin gómìnà Ṣèyí Mákindé àti gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Èkìtì nípa bóyá 50 billion ò ṣe 50 billion a tún máa sọ̀rọ̀ nípa ìyẹn náà lórí ètò yìí a gbọ́ ohùn lẹ́nu ara àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí tí ó ṣẹlẹ̀ sí ní agbègbè Bódìjà ṣòwò ìkan wọn lóòótọ́ 4.5 billion ni agbẹnusọ fún gómìnà sọ síta pé àwọn fi ṣe disbursement táwọn fún àwọn tí kìíní ìpalára ṣó kan àwọn èèyàn àwọn tó kàn bó ló ṣe kàn gbogbo ẹ̀ ó ti di lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti ọ̀sán tòní tí ìpínlẹ̀ Ọ̀yọ́ bá jẹ́ ìpínlẹ̀ tiyín tí ẹ fẹ́ kí ìdàgbàsókè àti ìtẹ̀síwájú kó wà ní ìpínlẹ̀ yìí lọ́sàn-án yìí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí ẹ bá ń pe ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé yíyá ìwọ náà gbé rédíò mọ́ra àsìkò ti tó láti rí pé ẹ pè wọlé kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín abala yẹn la wà báyìí kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín kí ni nǹkan tẹ́ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ ládùúgbò tiyín iṣẹ́ wo ni ó ti di àṣepàtì àbí iṣẹ́ wo ni wọ́n tiẹ̀ tí ì ṣe rárá ẹ̀bẹ̀ wo lẹ ti ń bẹ̀ látijọ́ ìṣùgbọ́n tán tí ì gbọ́ ẹ jẹ́ á lo àǹfààní rédíò láti rí pé a sọ̀rọ̀ síta sọ̀rọ̀ sókè láti lè jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́ ohùn wa bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ìjọba tó ń gbọ́ ohùn àwọn aráàlú ni nítorí náà tẹ́ ẹ bá sọ wọn á gbọ́ àmọ́ tẹ́ ẹ bá sọ téèyàn bá ti dákẹ́ tara ẹ̀ báyìí ó ti bá a dákẹ́ òun náà nìyẹn ọmọ ojú òpó tá a fi sọ̀rọ̀ rèé 0916-893-1000 0915-334-893 tàbí 0911-3 kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín agbègbè ibo ni ẹ ti ń gbọ́ ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sàn-án tòní Mọ́kọ́lá Gbági Òjé Bẹ̀rẹ̀ Olúyọ̀lé Challenge níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tiyín ṣé títí àdúgbò tiyín ló ti bàjẹ́ gádà àdúgbò tiyín ó ti já ètò ààbò ládùúgbò tiyín ó mẹ́hẹ ọ̀rọ̀ ná ládùúgbò tiyín kò tiẹ̀ ṣe é gbọ́ sétí rárá ẹ sọ síta lórí rédíò káàdì kékeré báyìí náà ni ó jẹ yín ẹ̀yẹn ṣáà ti sọ síta àdúgbò bíi tẹ́ ti ń pè àti ìjọba ìbílẹ̀ ibi tó bọ́ sí àwa dẹ̀ ṣe kí ni à fún yín láǹfààní láti lè sọ 0916-893-1000 0915-3 lọ́nà mẹ́ta 4 kan 893 tàbí 0911-3 lọ́nà mẹ́rin 893.
What is happening in your area? What's happening in your community that you would like to let the Oyo State government get that information? Of course, like I say all the time, the governor cannot live in 3 locations or even 4 at the same time. Kódà yàrá méjì èèyàn ò lè sùn pọ̀ lẹ́ẹ̀kan, yàrá kan náà lèèyàn ó sùn ní ìgbà kan. Nítorí náà àwa là ń gbé bẹ́ẹ̀, àwa la wà ládùúgbò yẹn, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ tẹ́ wò pé ládùúgbò gómìnà ọbẹ̀ kò ṣẹlẹ̀ ń bẹ̀ ọ́ nílé ìjọba wọn ò lè gbọ́ o táwo ò bá sọ síta. Rédíò báyìí náà òun la fi sọ̀rọ̀. Hello, ẹ káàsán o. Àyìndé Bọ́lárìnwá láti bo. Police post. Láti police post. Ẹ káàsán o. Yes, sir. Yes, sir. Ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ ní police post yìí. Káàsìwìrì kan kú síbẹ̀ ní ìjẹta. Ìyẹn nìkan ṣaláìsí síbẹ̀ àbí? Bẹ́ẹ̀ that madman kan. Okay. Àtijọ́ta ń sìn wọn gbé kúrò. Ó lágbára. Police post ti agbègbè bo nìyẹn sà? Títí Talambo láti Màlété sí challenge. Láti Mọ̀lété, kíní ló yẹ kí bẹ́ẹ̀ jẹ́ Ìbàdàn South West àbí South East? Ìbàdàn South East àbí? Bẹ́ẹ̀ sà. Ìbàdàn South East. Ṣùgbọ́n wọn ti gbé láti ìjẹta. Ṣé a ti kọjá bí fire yẹn àbí? A ti kọjá fire yẹn síwájú díẹ̀. Síwájú díẹ̀. Wọ́n jẹ́ line Genesis before Capital Genesis. Okay. Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan bàbá. Thank you so much. Ẹ ṣeun gan. Ìjọba ìbílẹ̀ Ìbàdàn South East Local Government ẹ dákun iṣẹ́ ti kàn yín báyìí iṣẹ́ ti kàn yín báyìí bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bá wa rí i pé ẹ lọ sí agbègbè yẹn láti rí i pé ẹ ṣe ojúṣe àti nǹkan tó yẹ kẹ́ ṣe. Ìjọba ìbílẹ̀ Ìbàdàn South East Local Government ẹ̀bẹ̀ ní abẹ̀yìn ó ṣe pàtàkì láti rí i pé irú nǹkan báyìí kò ń ṣe nǹkan tí ó yẹ kí ó máa wà ní àárín ìgboro táwa máa di pé ó máa pẹ́ kí nǹkan tó kí àtúnṣe kó tó wáyé. Unfortunately, community police post yóò tiẹ̀ fi gbogbo ara jìnnà jù sí Màpó. Níbi tí local government office wà tí àtúnṣe ta fi wáyé. Nítorí náà ẹ má jẹ́ ká dákẹ́ o, ẹ jẹ́ kí gbogbo wa kárí pé à ń kígbe àdẹ̀ ń bẹ̀ wọ́n kan wá ṣe nǹkan tó yẹ kán ṣe ní agbègbè yẹn. Ẹ ṣeun gan bàbá tí ẹ pè wá láti agbègbè yẹn 09168931000 0915-334-893 tàbí 0911-333-893. Zero 0916-893-1000 0915-334-893 tàbí 0911-333-893. Ní ọ̀sẹ̀ tó kọjá lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni ẹnìkan fi ọ̀rọ̀ tó wá létí náà tó sọ fún wa pé ó máa ṣe pàtàkì kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí i pé wọ́n fi bóyá phone number tí àwọn èèyàn ó máa fi ta wọ́n lólobó nígbà tí àwọn òpó náà àbí street light ìyẹn àwọn iná ìjọba tán fi sí àárín títì nígbà táwọn èèyàn bá rọ́ọ̀lù tán bá wo tán sá lọ. I find that very interesting and encouraging too pé àwọn èèyàn ò fẹ́ kí nǹkan ìjọba kó máa bàjẹ́. Tẹ́ bá bọ́ sí agbègbè Akala Express yìí á níye traffic light tó ń ṣubú lọ́sẹ̀ kan
pẹ̀lú eré àsápajúdé tí àwọn èèyàn ń sá ní agbègbè ibẹ̀ yẹn. This is another call out to the government, state government ní local government ní, láti rí i pé a kò ṣe àwọn iṣẹ́ àkànṣe yìí bíi street light nǹkan kan ká dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Nígbà tẹ́ bá rí míì trailer kan ti wó lù ú, wọ́n wọ́ trailer ṣùgbọ́n wọn ò gbé náà dìde nígbà tí ò bá sẹ́ni tá a sọ pé ta ló ba nǹkan jẹ́ ń bẹ̀ yẹn. Nítorí náà for civic responsibility àwọn èèyàn láti lè rí i pé wọ́n ran ìjọba lọ́wọ́, kí ìjọba náà jọ̀ọ́ kán dákun, kán rí i pé wọ́n ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ẹ lè fi àwọn phone number sí ara àwọn òpó yẹn, call this if damage or something. Àwọn èèyàn á lè mú nọ́mbà yẹn, wọ́n á lè pe àwọn òṣìṣẹ́ ìjọba tó bá yẹ pé lágbègbè báyìí o, nǹkan báyìí ti ṣẹlẹ̀ báyìí, nǹkan báyìí ó ti ṣẹlẹ̀ báyìí. Ká tó bọ́ sínú ọ̀rọ̀ tí a tún sọ lọ́sọ̀ tòní, another quick observation tí mo tún rí i pé ó tún wà ńlẹ̀ báyìí, ó ní ọ̀rọ̀ street light ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pàápàá jùlọ nílùú Ìbàdàn. Fọ́nrán kan bọ́ sí mi lọ́wọ́ láìpẹ́ yìí bí street light yẹn ṣe tan rẹ́ẹ̀dì tó ń dá àwọn èèyàn dúró, ṣùgbọ́n wọn ṣe kí ni, wọn ò dúró rárá o, òǹkàlùkù kan ń bá tiwọn lọ ń tiwọn ni. Tó bá dẹ̀ yá àwa náà là á máa sọ pé nílùú òyìnbó ṣùgbọ́n a rí traffic light àdúró. Bóyá ẹlòmíì ò wá mọ̀ nǹkan tí iná green, iná red àbí iná tó ń sọ kò yé mi, ṣùgbọ́n àwa náà là sọ pé nílùú òyìnbó. Nítorí náà ẹ dákun, let's do the right thing. Tí traffic light bá dá wa dúró, ẹ jẹ́ a dúró. Oníṣẹ́ tí traffic light ń ṣe kì í ṣe iná kérésì o, kì í ṣe Christmas light. Oníṣẹ́ tí traffic light ń ṣe ní àwọn agbègbè bíi tí traffic light wà ń bàdàn, tẹ́ bá dé agbègbè Mọ́kọ́lá ní Ajíbádé bí ẹni ń lọ Ṣàngó, àwọn èèyàn máa ń rúfin gidi gan-an bẹ̀ yẹn. Agbègbè Jankata mọ́ àti líǹkì ẹ̀ má pata, the extension of the Akala Expressway ń bí àwọn èèyàn máa ń rúfin gan-an níbẹ̀ yẹn dáadáa. At least àwọn agbègbè méjì tí mo dárúkọ yẹn mo mọ̀ pé àwọn èèyàn máa ń rúfin gan ní àwọn agbègbè yẹn. Dákun, let's do the right thing. Kò dìgbà tí traffic warden, ìyẹn àwọn ọlọ́pàá tó ń dúró láàrin ọ̀nà tó ń darí mọ́tò bó ṣe ń lọ bó ṣe ń bọ̀, kò dìgbà tọ́ba tó wà ń bẹ̀ ká tó mójúṣe tó yẹ ká ṣe. Wọ́n ní ají ṣe bí Ọ̀yọ́ báyìí láàrin Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Nítorí náà let's lead by example. Tá a bá get it right nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn ìpínlẹ̀ míì tó súnmọ́ wa, àwọn náà ń mọ ojúṣe àti ohun tó tọ́. Àǹfààní ṣì wà láti rí pé ẹ pè mí wọlé láti sọ pé kí ló ń ṣẹlẹ̀ ní àdúgbò tèmi rèé o, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o. Bí bàbá ṣe pè wá lẹ́ẹ̀kan yẹn tó fi tó wa létí pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ ní police post, ẹ̀yin náà láǹfààní láti sọ tiyín. Hello, ẹ káàsán. Hello. Ẹ káàsán o. Comrade nìyẹn, comrade Ige. Bẹ́ẹ̀ni. Ẹ káàsán sá o. A kú ọdún. Àwò ọdún ni o, lágbára Ọlọ́run aṣọ̀pọ̀ ẹ̀ wà mí o. Àwa láti la ọdún ìjà lágbára Kristi. Àmín. Ẹ kúṣẹ́. Gbogbo Jankata ń kọ́ o. Jankata ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Olúwa ṣe o. Ó lágbára díẹ̀ o. Pẹ̀lú eruku yìí náà, kọ́lọ̀ ń ṣàánú. Ẹ̀rí iṣẹ́ ẹ̀sọ́ lẹ́ẹ̀kan yẹn màá ti kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀ lórí traffic light. Ọdún light yẹn. Parọ́. Ó wà opportunity láti rí. Ká ní pé mo jẹ́ agbófinró kan ni, àwọn tó gbé ìgbésẹ̀ láti beat light ńjọ́ yẹn bá ti mú wọn. Ó sì léwu gidi. Òpin yíyà ká sí ọ̀gbẹ́ni tó wa mọ́tò ní, ó wá jẹ́ pé weekend ló bọ́ sí ńjọ́ yẹn. Torí ó dà pé àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ wọn kàn wá. Ó máa lè rí irú nǹkan báyẹn, wọ́n máa ń sáré lọ opportunity láti wàwàkuwà jọ́sẹ̀ ní Ọlákúnlé yẹn. Níbi bẹ́ẹ̀ni níbi Ọlákúnlé yẹn. Ó tọ́lẹ̀ sọ ẹ̀pa ẹ̀rọ. Àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ bóyá máa tún wá àwọn tí máa ṣe níbẹ̀ ní weekend ni. Especially during this festive season period. Bẹ́ẹ̀ni. Ìwàkuwà àwọn onímọ́tò, wọn á kàlù kó tó wọ́n náà láti dá àwọn lè lọ at any time. Ó dẹ̀ léwu gan. Then coming back to ojú ọ̀nà wa ní ìgbà yìí. Ní Jankata. Bẹ́ẹ̀ni, mo mọ̀ páwọn èèyàn máa tó máa pè é nítorí mo ti inform wọn pé program yẹn ti bẹ̀rẹ̀, wọ́n ti ń ṣe, ó ṣe é kán máa pè é báyìí. Torí ọ̀nà yẹn is like
àsìkò ẹ̀rùn ti dé dọ́ọ̀sì là ń kó sí mọ́sìn bẹ́ẹ̀ni torí àwọn òkúta tán ní akó sí ọ̀nà mo ti sọ ìdí ń sọ fáwọn èèyàn wa wípé a lè dáṣẹ́ yẹn ṣe ìgbìyànjú tá à ń gbìyànjú ọ̀nà yẹn kàn ti wà pàṣẹ́bù díẹ̀ ni àwọn kòtò tó wà ń bẹ̀ náà wọ́n kò kúta dí but we want something tó jẹ́ pé ó máa wà mọ́tọ́rìbù dáadáa bẹ́ẹ̀ni tó máa sustainable. kò dẹ̀ sí nǹkan méjì tẹ́mi tiẹ̀ fi ń wà after ojú wípé one àti ní àwọn security offices ní ọ̀nà ọ̀dọ̀ wa yẹn lọ́nà bọ́là yẹn àwọn àmọ̀tẹ́kùn wọ́n ti ní ọ́fíìsì ńbẹ̀ tọ́mátì àfẹ́ lé ọ̀daràn pẹ̀lú ọ̀nà tí ò dáa kò wà òkè gbogbo nǹkan tí ó lè máa dìlé láti mú ọ̀daràn tó máa fẹ́ lé ọ̀daràn náà ni ọlọ́pàá náà má dẹ̀ fẹ́ kọjá ńbẹ̀ náà the same thing then àwọn aráàlú náà fúnra wa so kíjọba ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí tí a tún pèsè lọ́wọ́ nìyẹn. ẹ ṣeun gan comrade kẹ́ tó lọ ẹ jẹ́ ń béèrè ṣàǹkẹ́ mo máa ń béèrè ní gbogbo ìgbà ìjọba ìbílẹ̀ yín Ìdó any update láti Ìdó. láti àti ìrí ẹni tí ẹ ti gbọ́n kankan rárá láti ìgbà yẹn náà torí a tún ń fa issue transformer kan tó ní problem ládùúgbò yẹn la tó ń kó ìbọn la tó ń fà lọ́wọ́lọ́wọ́ la tó ń ṣe ibi mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí but à ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀ personally fún ara wa lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run aṣàánú. ẹ ṣeun gan comrade thank you so much. Thank you sir. ẹ ṣeun gan mo appreciate God bless you. Títí agbègbè Jankata lọ́hùn-ún àti sọ lórí ètò àwọn oníjó sùwà ò kò ní rẹ̀ wá ìdùnnú tiwa náà ni pé kí iṣẹ́ yẹn kó jẹ́ ṣíṣe káwọn èèyàn tó wà ń bẹ̀ kán lè sùn kára wọn balẹ̀ kéèyàn ti ẹ̀ pẹ́ kúrò ńlé bí ó pẹ́ jí lọ́jọ́ kan kó bọ́ sínú ọkọ̀ ẹ̀ kó tẹná sí i kó dìvún ó ti dé títì lọ́hùn-ún kó má di pé ìṣẹ́jú téèyàn ti ẹ̀ fi rìn láti ilé gan bọ́ sínú kòtò jáde ìyẹn gan ó ti dá èèyàn dúró nítorí náà kò ní sú wa kò ní rẹ̀ wá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ jẹ́ á ṣe ohun tó tọ́ láti rí i pé àwọn àdúgbò yìí á ràn wọ́n lọ́wọ́ láti rí i pé ìgbé ayé àlàáfíà àwọn náà gbé ní àdúgbò wọn. ẹ jẹ́ á sáré dókè lọ́hùn-ún tí a bá wá padà dé mo ní àlejò nínú ilé tèmi àti wọn tá a jọ máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyẹn èdè àìyedè tó wà láàrin gómìnà Ṣèyí Mákindé àti gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe tí n bá padà dé we get down to that conversation. Stay with us. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM. The only radio other radio stations listen to. Christ Ambassadors International College is a private, co-educational Christian day and boarding school located at Alafin Avenue, Oluyole Estate, Ibadan. We offer a blend of Nigerian and British curricula designed to nurture global leaders with godly values. With world-class facilities, exciting co-curricular programs, exceptional pastoral care, and outstanding academic results, we ensure your child's dream becomes a reality. Our entrance examination for 2026-2027 academic session will hold on Saturday, 14th February 2026 at 8 a.m. For inquiries, please call 0704 530 8414 or 0814 177 2806 or visit www.christambassadorscollege.com. Christ Ambassadors International College, nurturing global and godly scholars. Good news! You asked for it and we heard you. From the 1st of January 2026, Wells Radio 89.3 FM
begins a new broadcast schedule. We will now be on air every day from 5 a.m. to 11 p.m., bringing you more time with programs that truly matter. This adjustment is to ensure you enjoy even more wholesome, quality, and family-oriented content, carefully designed to inform, inspire, and uplift every member of the family. Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. How long will it take you to confirm payment? I have been waiting for the past 1 hour. I'm so sorry. Our network is slow. I will just run out of data. Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service. One Data? Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1-month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. Ẹ káàbọ̀ padà sórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìkànnì ìkànga Gbọ́mágbẹ̀ Wells Radio 89.3 FM òpópónà Aláàfin Avenue ní Olúyọ̀lé Estate ní ìlú Ìbàdàn. That's where we're broadcasting from, and thank you so much for joining us on the program Inside Oyo State for today. Tí mo ṣe sọ lẹ́ẹ̀kan kí a tó lọ sí òkè lọ́hùn láti polówó ọjà, mo sọ pé a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń jà rànràn níta báyìí, ìyẹn nípa ti hello ẹ káàsán sá o. Ẹ káàsán o. Yes sir, ẹ káàsán sá, ìkànnì Wells Radio lẹ́wà báyìí o. Good afternoon sir. Good afternoon. Yeah, good afternoon sir. Let me take 10 minutes of your time because I know you're a very busy person. It's all right. And I'll just speak to you for 10 minutes. Oyo State, I currently have on the line the special advisor on media to the governor of Oyo State, Pastor Sulaiman Olariwaju. Good afternoon, sir. Good afternoon. Thank you so much, sir. Badon. Yes, good afternoon. All right, sir. Yeah. So I would want you to, quickly speak to this matter, especially with, of course, the current controversy in the media space. That's the statement made by, and the release basically made by the former governor of Ekiti State, Ayodele Fayose, stating that the Oyo State government received 50 billion naira relief funds following the 2024 explosion in Bodija. And of course, you also then made a statement as to the fact that it is 30 billion naira. And of course, 4.5 billion was disbursed to the victims. I would like you to speak to that and help us make sense, of course, what the former governor of Ekiti State said, and of course, the position of the Oyo State government. Thank you. Obviously, for anybody who saw the memo that was shared by former Governor Fayose, he told a lie. The memo that is shared is not about disbursement. It's a request made by the state government after that unfortunate Bodija incident happened. The government requested for support from the federal government
But the government recorded was 50 billion. But 30 billion has been released so far. So I don't know where he got the information that Oyo State government got 50 billion. He apparently told a lie. That's why when the information came out, I challenged him. I said, provide your proof. Because he who alleges must provide evidence. But he couldn't do that. What he was able to provide is just a memo that shows the request. Also, we got the 30 billion. All right. And the governor announced that the state got 30 billion support. There was a committee that was set up. The governor announced to that committee because the committee was supposed to handle the disbursement to affected people. So the governor announced to the committee. The government supported those whose properties were affected by the Bodija incident with 4.5 billion naira. All right. These are living witnesses. Those whose buildings were destroyed, those whose facilities were destroyed, they got support from the state government. And currently, if you go to Bodija now, you will see the road being reconstructed. The request made by the state government for support from the federal government is for the construction of the destroyed facilities in Bodija. It says that reconstruction of Bodija and environs. And that's what the government has been doing. In Oyo State, the governor is very, very transparent. There is no under the table dealing in Oyo State. So the government announced, and the government went ahead to use the money got for the purpose it was meant. So the government has supported the victims. The government is also reconstructing Bodija. You go to Bodija now, you see people at work. Some of the roads are already completed. Some are ongoing. So I don't know what point she was trying to make by going to the public with such a blatant lie. All right, sir. Torí lórí ètò yà máa ń sọ lédè Yorùbá àti lóyìnbó. Má kàn fẹ́ kẹ́ sáré máa ń sọ Yorùbá ní ìṣẹ́jú kan fáwọn tí ò gbé ìbò kọ́rọ̀ tẹ́ ń sọ ìbàlẹ̀ yé wọn. Ẹ ṣe Gómìnà Fáyọ̀ṣe ti ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀. Wọ́n sọ wípé Ọ̀yọ́ State Government gba 50 billion lọ́wọ́ federal government fún àtìlẹ́yìn fún ìjàmbá tó ṣẹlẹ̀ ní Bódìjà. Irọ́ pátápátá ni. Nígbà tí Gómìnà Fáyọ̀ṣe tán sọ, mo ní kí wọ́n mú ẹ̀rí jáde láti ti ọ̀rọ̀ wọn lẹ́yìn. Ẹ̀rí kan nǹkan tó mú jáde ní pé Ọ̀yọ́ State Government ní request. Ṣé request àti release sí nǹkan náà ni? The fact pé wọ́n approve àbí wọ́n request ní pé wọ́n release nìyẹn. Oye tí ìjọba àpapọ̀ fi ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn 30 billion. Gómìnà Mákindé wọ́n dẹ̀ sọ fún àwọn kọ́mítì tí wọ́n gbé kalẹ̀ láti ṣe àmójútó pínpín àwọn owó yìí pé 30 billion ní ìjọba àpapọ̀ ti wà lẹ́yìn o. Nínú 30 billion yẹn 4.5 billion wọ́n fi support àwọn tí ìjọba ṣe ilé wọn lágbègbè yẹn. Ìjọba ìpínlẹ̀ fún wọn ní 4.5 billion naira. Lẹ́yìn yẹn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ti ń kọ́ títì àṣetì owó tí wọ́n béèrè fún láti fi fún títì kọ́ ní láti fi reconstruct Bódìjà and environ. Ìjọba dé Bódìjà ní ìsìn gbogbo tí nǹkan ti ṣẹlẹ̀ yẹn gbogbo títì ìfẹ́ pátápátá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe. Àwọn agbègbè tó tún yíká wọ́n ṣe lọ́wọ́. So nǹkan tí Gómìnà Fáyọ̀ṣe sọ irọ́ pátápátá ni wọ́n kàn fẹ́ ṣe àwọn ará ìlú lọ́nà. But ìjọba tí Gómìnà Mákindé ń ṣe ìjọba gbangba làṣà ń ta ni. Wọn ò fi nǹkan kan sábẹ́ àwọn fáwọn èèyàn ṣe. So ó jẹ́ kí àwọn aráàlú kí wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú ìjọba Gómìnà Ṣèyí Mákindé. Thank you so much, sir. Before you go, I mean, going through the political scene, of course, the opposition party or the opposition parties are now also calling to say of 30 billion naira, why 4.5 billion naira? And also asking what the remaining, billions of 30 billion naira that the government of Oyo State should also come out to explain to the people, what did you do with that and the likes? That's what I just explained. We got 30 billion and 4.5 billion was used to support victims of that incident.
And the request was actually for the reconstruction of Bodija and environs. If you saw that memo that Fawashe shared. So the money was meant for the reconstruction of the area affected by the crisis. And part of the reconstruction is reconstructing the buildings that were affected, the buildings that were destroyed by that incident. So the government supported individuals with the totality of them with 400 billion naira. All right. And the government is spending the balance on reconstruction of roads and the likes. All right. Yes. Okay. So there's nothing to hide. Thank you so much, sir. Finally, I mean, of the Punch newspaper, made a statement here as regards, part of your words to reasons why Ayodele Fayose may be doing this at a time like this. What do you think is the problem? What do you think is the problem exactly? Why do you think Governor Fayose what do you think is up to, at the moment? Last week, Laurent Makinde said he will not support the 2027 ambition of the current president. And everybody in Nigeria knows that Fayose and Wike are united in their support for President Tinubu. So by coming out to say that they will not support the ambition of President Tinubu because of what happened in the PDP, is assumed that the governor has already attracted the wrath of people like Fayose and Wike. So it is clear. Fayose announced that the governor got this money, and it's so clear that it's all a lie. Then you saw Wike group setting up one caretaker committee for PDP. It's all a ruse. So we all know it's politics time, and it's clear that they are playing politics, but it's so clear that they are playing that politics to lose. There's no way they can outsmart Governor Makinde in Oyo State. All right. It's not possible. All right. Thank you so much, Pastor Sulaiman Alariwaju, Special Advisor to the Governor on Media. Eshongo, thank you so much for your time. Thank you so much, sir. All right. Ìpínlẹ̀ Ọ̀yọ́, special adviser to the governor, náà ni ẹ ti gbọ́ yẹn nípa ọ̀rọ̀ owó òṣòwò 30 billion naira ni ìjọba àpapọ̀ fi ṣe owó ìrànwọ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí i pé wọ́n tún Bódìjà kọ́. Ẹ má gbàgbé ní oṣù àkọ́kọ́ 14th of January I believe, if I'm not mistaken now, ní 2024 ní akọ̀gbọ́ tí nǹkan dúgbàmù ní agbègbè Bódìjà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó dẹ̀ ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ béèrè fún 50 billion naira, èyí tí a rí tí gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe tí wọ́n fi síta. Òun dẹ̀ ní agbẹnusọ fún olùdámọ̀ràn pàtàkì sí gómìnà tó fi ń tó wa létí pé 30 billion naira ní ìjọba àpapọ̀ fi sílẹ̀, kì í ṣe 50 billion naira. Tó bá dá gómìnà ìgbà kan rí ní ìpínlẹ̀ Èkìtì lójú pé 50 billion kọ́ jáde pẹ̀lú ẹ̀rí tí wọ́n á fi ṣàlàyé pé báyìí lórí báyìí kọ́ lórí. Olóyè Sanni wà nínú ilé mi àti wọn á jọ sọ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kí n tó gbé Olóyè Sanni wọlé, mo bá ìkan nínú àwọn tí ọ̀rọ̀ yìí, ìyẹn ìdúgbàmù tó dún ní agbègbè Bódìjà, mo bá ìkan lára àwọn ará àdúgbò yẹn sọ̀rọ̀. Ṣé owó yìí ṣó kàn wọ́n, ṣé kò kàn wọ́n? Ẹ jẹ́ a gbọ́ ohùn yìí, mò ń bọ̀. In the light of the current development, this morning we heard reports, from the governor of Ekiti State, Ayodele Fayose, where he said the governor received 50 billion. We then found out that a 30 billion was paid by the federal government
and 4.5 billion was disbursed, as it was said. So I wanted to find out, were you given any money? How has it been so far? It's been over a year now. Has the government really looked at you people again? Have they provided anything to you at all? No, you see, there are complexities. Fine, it's, the government, as a matter of fact, according to them, they approved 4.5 billion to be disbursed, according to them. Yes. And the manner and way it was disbursed is another thing entirely. Do you understand? For somebody, for me, I was at the epicenter. We were not treated well. According to them, they said it's not compensation; that it's just support. I was given a miserable sum of 1.45 million and a few cover. Wow. Do you understand? Yes. Yes. Do you get, so that is it. Was your property? So how it was said it was not shared well. Was your property? It was done in bad faith. Do you understand? Okay. We were not treated well, as a matter of fact. Okay. So this money you said, sir, was it paid after a year, or was it paid almost immediately after the disaster? Not immediately. At that time, they paid it almost 2 years, almost. It was almost after a year and a half. After a year and a half. Was your property, was there anything called valuing, or they just gave money randomly to people and said, you take this, you take that? Was there any form there of was value from, yes. We did, yes. And they didn't go by the valuation, as a matter of fact. Initially it was compensation, then they came up with support. They said it's not compensation, it's support. Support to reduce. You understand? You know when they say, when they say compensation, when you say compensation, and when you compare compensation and support, you want to believe that support will be much lesser. Do you understand? Absolutely. So how has it been so far? Have you been able to rebuild? No. We are just there. We are just there. Can you give me like a picture of what the community look like right now? Has there been any form of rebuilding? People are trying to, yes. I think just two on that street at the epicenter. I think about only building or I think about a few buildings, maybe 2 or 3 buildings at the epicenter. Has been able to stand up again. So how have you been coping? Do you still live in Bodija? Where do you live now? I'm still in Bodija. I still live in Bodija. But not in your own facility? No. But what would you have expected, as a victim of this issue? What would you have expected the government to do for you? And as a citizen, now getting to know that a 30 billion was released, would you have expected to have gotten more and some of the other victims? Of course, definitely. And as a matter of fact, you see, the way the manner the funds were disbursed was not okay. Let me give you an instance. You see, there are in fairness residents, tenants that lost much more than some landlords. Yes, I know of a landlord that that only his liver blade got broken, and he got it fixed the following day, and he was paid handsomely. Wow. And you have a situation whereby, yes, and you have a situation whereby a tenant that lost everything was paid about 800,000. And the landlord that only got his liver blade broken got over 10 million naira. Do you understand? Wow. But what was the sharing formula like? They didn't affect the level of damage, or can you say that people lobbied to get higher figures when this support was being given out?
No, I don't know. I don't know how they did it. You know, when they complain, they say you just support. Whatever you get is what you get. That's a lot. Thank you so much, Mr. Mohammed. Your response has been quite helpful. Thank you so much. All right. Ohun ìkan nínú àwọn tí ọ̀rọ̀ yìí àti ìjàmbá yìí tó ṣẹlẹ̀ sí gidi gan ní agbègbè Bódìjà òun lẹ́gbọ́n yẹn ní ọdún tó lọ àbí ní ọdún yìí náà ní níbẹ̀rẹ̀ ọdún yìí mo bá wọn sọ̀rọ̀ nígbà tó pé ọdún kan tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà sọ fún mi pé ìjọba ò tiẹ̀ tí ì fáwọn ní nǹkan kan ṣùgbọ́n lásìkò yìí 1 ti kàn wọ́n bẹ́ẹ̀ wọ́n sọ pé àwọn ẹnìkan tí louver blade ẹ̀ kọ́ rọra fọ́ oníye tó kàn tẹ́nàntì míì ní nǹkan ju láńlọ́ọ̀dù lọ bẹ́yẹn olóyè sọ ní ẹ̀ka àbọ̀ sórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ yìí bó ló ṣe rí bó ló ṣe ń lọ. ẹ̀ka àsàn àtọkùn ẹ̀kọ́ àsàn ẹ̀yìn ara lé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ fọ́nká rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ká mú látòrí àwọn tí nǹkan kan ṣẹlẹ̀ sí gangan nínú ìwòye tèmi àwọn tí mo mọ̀ lára wọn tí fi ojú rẹ̀ wo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ pẹ̀lú nǹkan tó wá ń gbọ́n sí yìí ó wá ń mú ìbínú àti ìkanra jáde kúrò ní ara wọn. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ iléeṣẹ́ yẹn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà àwọn òṣìṣẹ́ ibẹ̀ á máa san tax á ṣe máa gba payí lórí wọn. Bí ẹ̀ ṣe ṣẹlẹ̀ yẹn ọ̀rọ̀ tí ọkọ̀ kan ìpínlẹ̀ Ọ̀yọ́ ó yẹ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ gan tiẹ̀ ọkọ̀ dá sí iná pé nǹkan tá a fi ràn yẹn lọ́wọ́ rẹ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́nkejì federal government náà tún wá gbé owó wá ẹ̀ka tí ẹ̀ kọ́kọ́ fi iye tó ń gbé wá àti ọ̀nà tó fi gbé wá sílẹ̀ nǹkan tá à ń sọ ni pé ó yẹ kí àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n rí nǹkan gbà ju nǹkan tí wọ́n náà ń fún wọn yẹn lọ. Tẹ́wádẹ́ wo ọ̀rọ̀ tí bàbá yìí sọ dáadáa ẹ rí i pé ojú ìṣáájú tún fẹ́ jọba ẹ̀ ń wà ń bẹ̀. ẹ rí i pé mo béèrè pé ṣé àwọn kan ń lọ́bì láti rí wọn láwọn àwọn iye tó ṣàkàn wọn. ọ̀rọ̀ tó wà lókè lè má jẹ́ wípé wọ́n lọ́bì lọ́kòkò ó lè jẹ́ wípé àmọ̀rí ọmọ kìnìún kan wà ní ọmọ kìnìún kan wà ní ilé tiẹ̀ náà gíláàsì tiẹ̀ ló kàn fún àbí gba 10 million ẹni tí ilé ẹ̀fọ́ àtúkọ̀ gan fún ní 1 million ṣe rí wípé ojúṣàjú ti wà nínú ìyẹn náà ìyẹn dẹ́ ó fi yé wa wípé àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ àwọn ará Bódìjà kọ́ ló wà lọ́kàn ìjọba nígbà tí ìjọba ń gbé ìgbésẹ̀ yẹn ẹ̀ka wa ti ẹnu bọ ọ̀rọ̀ owó tó wá láti Àbújá àti gómìnà o àti ààrẹ o àwọn méjì ló kó wọn kò yọ àwọn akéré kò sí ìlànà kò sí nǹkan tó ń pè ní ìlànà àkóyawọ́ transparency lára àwọn méjèèjì. Ṣé mo kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ wípé nǹkan máa ṣẹlẹ̀ níbì kan tó kù díẹ̀ káàtó tíjọba àpapọ̀dá làwọn fẹ́ dá sí wọ́n lè gbígbésẹ̀ láti pàṣẹ NEMA National Emergency Management Authority tí mo dẹ̀rọ̀ pé wọ́n wá síbẹ̀ nígbà tí kinní yẹn bẹ́ sílẹ̀ tó ṣẹlẹ̀ àti wípé kí wọ́n gbé owó tààràtààrà fún ìjọba ìpínlẹ̀ tó bá kàn wípé à ń ṣe tiwa kíní ilé kàyín láyà ẹgbàá owó ìkẹfì máa irú bá ṣe rí ní ìpínlẹ̀ Borno nígbà tí omi yalé ní ọdún tó lọ wọ́n sọ yẹn síta bí ìjọba yẹn ṣe dé gbàrà wọ́n ní pé àwọn fẹ́ ṣe àtìlẹyìn fún àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní apá òkè ọ̀yà pàwọn fẹ́ fún wọn ní 5 billion ìyẹn bílíọ̀nù márùn-ún wọ́n ṣe àwọn ìpínlẹ̀ yẹn bíi 10 ó yẹn jẹ́ 50 billion. ṣùgbọ́n eléyìí wọn ìpínlẹ̀ kan 5 billion mo ń sọ fún yín yìí ò tọ́ dẹ̀ sọ fún wa létí ṣùgbọ́n eléyìí àti 30 billion àti 40 billion owó yẹn ò kéré ilẹ̀ ò kéré mọ́. ká ní pé ìjọba àpapọ̀ fẹ́ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lówó yẹn pé kí wọ́n ná lórí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni èmi lérò wípé ìjọba àpapọ̀ gan máa sọ fún wa wípé ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́ àti fún gómìnà yín lówó báyìí fún ìdí báyìí wọ́n wá sọ wọ́n sọ dandan gbọ̀n ni fún gómìnà láti sọ wípé ẹ̀yin ará Bódìjà ẹ máa jó ẹ máa yọ̀ àti gba 30 billion lórúkọ yín 30 billion bá rẹ̀ ṣe fẹ́ ní. ṣùgbọ́n 4.5 billion náà ò kéré ẹgbọ́n nǹkan tí agbẹnusọ fún olùdámọ̀ràn pàtàkì sí gómìnà sọ àwọn pín 4.5 billion 4.5 billion ń ṣe 4.5 million àwọn dẹ̀ fi èyí tó kù láti fi tún Bódìjà ṣe títì ṣe nǹkan kan ṣé níwòye tí yín kò tó àbóyẹ káwọn èèyàn gbà jù bẹ́ẹ̀ lọ. ẹ ṣe tó bá ṣe 10 million ṣe ń gbọ́ mi o ìyẹn 10 million naira. bẹ́ẹ̀ni fún ilé kọ̀ọ̀kan 4.5 billion yẹn ó yẹ kó máa lọ sí ilé bíi 450. gbogbo ilé tó dẹ̀ ní tí nǹkan dẹ̀ ṣe ń bẹ̀ yẹn kò tó 450 kò tó 200 kákọ́ béèrè náà gbégbó lówó wọ̀ ká ti wá dúró lórí 4.5. àwọn títì nǹkan tó wá tí wá ṣe ń kọ́. ibi títì tó bàjẹ́ mi débẹ̀ nígbà yẹn àárín títì ló kàn dàlù ibi tí agbègbè tí kíní yẹn ti ṣẹlẹ̀ gangan ní títì kan ti ṣe bákan kì í ṣe pé gbogbo títì Bódìjà ló bàjẹ́
àárín iwájú ilé yẹn nìkan ni títí ẹ̀kọ́ ra ṣe bẹ́ẹ̀ ń yẹ gẹ̀rẹ́ sẹ́gbẹ́ kan kò jù yẹn lọ tèmi fojú ara mi rí o ìyẹn nìyẹn. ẹ wáyé ká wá sọ̀rọ̀ lórí 30 billion yẹn. wọ́n fi 30 billion sórí Bódìjà blast ìyẹn ìdúgbàmù Bódìjà. kì í ṣe àkókò tẹ́ máa ń rántí pé títì kan wà láti Bódìjà tó jáde sí Àkóbọ̀ bẹ́ẹ̀ fẹ́ sáré ṣe tí ìbá kí ń ṣe wípé ìdúgbàmù yẹn ló bà á jẹ́ wọ́n ti lu òfin tó bá ná owó bẹ́ẹ̀ yẹn lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. ẹ wá jẹ́ ká sọ ọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà bí mo ṣe ń sọ bọ̀ lẹ́ẹ̀kan. nínú ìwòye tèmi o àti ààrẹ o àti gómìnà o mi ò rò bóyá wọ́n ṣètò yẹn nítorí àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ àwọn ará Bódìjà. ó jọ nǹkan kan tá a sọ̀rọ̀ dé láìpẹ́ ṣùgbọ́n ní àkókò yìí gbogbo ẹnu mo fi sọ wípé pàápàá jùlọ fún gómìnà tí wọ́n gba owó yẹn wọ́n ṣe àbòsí àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ torí tí ìbá kí ń ṣe pé ìjà dé lórí ó ṣe 2027 kò ṣe 2027 ni ó ṣeé ṣe kí gbogbo wa má gbọ́ títí láyé táyà fi parẹ́. èló gan bọ́jẹ́ẹ̀tì Ọ̀yọ́ èló ni IGR Ọ̀yọ́ state lọ́dún yẹn ní 2024 gbogbo IGR Ọ̀yọ́ state 55 billion ni owó tó lé ní 50% tí IGR wá wọlé ẹ̀rẹ̀ bùn wá gbọ́ tọkàn yín bá mọ́ sí wa ẹ̀ sọ fún wa pé ẹ̀yin ará Bódìjà o àní ẹ̀ máa ju ẹ̀ máa yọ̀sẹ̀ owó tó lé ní ìdá 50% owó tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pa wọlé lọ́dún yìí nìkan la máa ná lórí yín láti ipasẹ̀ federal government. torí àsìkò wa àṣìní bí ìṣẹ́jú mélòó kan ẹ jẹ́ ń wo bí àmúlẹ̀ gba ìpè kan bí ààrẹ nìkan tó fẹ́ dá sí ọ̀rọ̀ yìí 09168931000 0915-3334-893 tàbí 0911-3 0916-893-1000 ẹ̀bàbí kẹ́ lọ sójú òpó Facebook wa kẹ́ lọ fi kọ́mẹ̀ntì yín síbẹ̀ lójú òpó Facebook kí a lè ka kọ́mẹ̀ntì yín síta ní láti rí ìwòye tiyín lórí ọ̀rọ̀ yìí ní àkótán ojú wo lẹ àbí ok ẹ jẹ́ mú ìpè yìí hello ẹ káàsán. Hello. Hello. Hello, ẹ káàsán. Good afternoon. Hello, good afternoon. Ẹ bá yín mo ṣọ́ọ̀kù orí íńtánẹ́ẹ̀tì náà ti ń gbọ́ wa. Hello, good afternoon. Hello, orí íńtánẹ́ẹ̀tì lẹ́ni yẹn ti ń gbọ́ wa torí feedback wà lórí. ó yẹ kí ó yé gbogbo wa wípé òṣèlú ló bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. 2027 òṣè 2027 ló fà káàkiri fi tú. ǹjẹ́ a lè sọ pé kì í ṣe òṣèlú gan ló bí 30 billion tó jáde yẹn. gbogbo wa la mọ ìgbésẹ̀ tí gómìnà gbé ní 2023 lórí bí ààrẹ yìí ṣe débẹ̀. ọ̀rọ̀ mi ò yé ṣé 30 billion ǹjẹ́ a lè sọ wípé òkú iṣẹ́ ọmọdọ̀ rere ni àbí a lè sọ pé òkú iṣẹ́ ọmọdọ̀ rere kọ́. torí tó bá jẹ́ pé torí ìwà ni àwọn ìjọba méjì máa sọ ìlànà ìjọba àpapọ̀ tó bá ṣe intervention fund ní pé kí wọ́n sọ. ọ̀rọ̀ mi ò yé àìwá sọ ìjọba àpapọ̀ àìsọ ìjọba ìpínlẹ̀ ṣẹ̀dẹ̀mọ̀ nígbà tí Mákindé máa sọ̀rọ̀ ó ní àwọn ọ̀rọ̀ kan ní gómìnà sọ pé ààrẹ bá òun sọ èyí tó kù ààrẹ ọ̀ràn ti sọ gómìnà ọ̀ràn ti sọ. ǹjẹ́ a lè sọ báyìí gan àbí a lè sọ wípé nígbà tó wà ń bẹ ara kan sọ ní pé máa wọ̀ rí kẹ́ni Bódìjà yẹn o tí ẹ fẹ́ ra gbogbo Bódìjà kan yẹn lílẹ̀ fẹ́ san lẹ́fẹ̀ẹ́ wọn. ṣé ẹ̀yin náà fi nǹkan tí olùdámọ̀ràn pàtàkì sí gómìnà sọ lẹ́ẹ̀kan ṣé ẹ lérò pé torí òṣèlú ni Fáyọ̀ṣe ṣe ń ṣe nǹkan tó ń ṣe àbí ìfẹ́ ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ló dùn ló le gan lọ́kàn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. àti igun kìíní àti igun kejì àti igun kẹta nínú ìwòye tèmi ó jọ wípé kò sẹ́ tó ní ìfẹ́ ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kàn nù wọn. ìjà ló dé lórindòwe ló jẹ́ kí Fáyọ̀ṣe máa sọ̀rọ̀ torí àtijọ́ wọn ti fi owó yẹn sílẹ̀ Fáyọ̀ṣe ò dẹ̀ sọ̀rọ̀ nígbà tí ìjà bẹ́ẹ̀lẹ̀ ló tó sọ̀rọ̀ ṣùgbọ́n ìyẹn ò yọ wípé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà má lè ṣe àkóyawọ́ ká ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àkóyawọ́ láti bẹ̀rẹ̀ ni pé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti bá 30 billion ó wù wá ká ná káàkiri ṣùgbọ́n kíní kan de owó yìí kò tó dẹ̀ de owó yìí nígbà wọn ní àbẹ̀ọ̀dọ̀ ọ̀nà kọjá Bódìjà nìkan ní bínú ta ló fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe ládùúgbò kò sí torí ẹ̀sẹ̀ ìtàmẹ́mi lọ kò sẹ́ tó máa mọ̀ ṣùgbọ́n àti ẹ̀mọ́ gbé nǹkan bẹ́ẹ̀ yẹn wọlé wọ́n dẹ̀ ná lórí Bódìjà àìsọ gómìnà yẹn ni gómìnà ti kò kù yẹn bí mi dẹ̀ ṣe ń sọ ọ̀rọ̀ yẹn gba ìfura torí gbogbo ibi tí federal government yẹn ìjọba àpapọ̀ ti ń gbérù gbèsè bí ilé ibà wọ́n máa ń bùn gbogbo létí gbọ́ àti fún ìpínlẹ̀ ibi ilé ibà ó lè jẹ́ ecological fund
omi ìyálẹ̀bàrà ya ṣọ́ọ̀pù iye tá a gbé fún ìjọba kínní rẹ̀ ẹ fi tọ́jú ilé ẹ fi ṣe ilé àrùn kankan lè dé ya bóbi kan ẹgbẹ́ ilé kẹ́ fi tọ́jú ara yín ìjọba àpapọ̀ máa ń ṣe ṣùgbọ́n eléyìí wọ́n ṣe bẹ́ẹ̀ àdẹ̀ òṣèlú ló fà á tí àkàrà fi tú epo báyìí ǹjẹ́ a lè sọ pé kì í ṣe òṣèlú gan ló bí owó yẹn pé mo mọ̀ nǹkan tó ṣe fún 2023 oníye olórúkọ tó pe ẹgbẹ́ ẹ fún yẹn gba ilé káàdìlá òkòṣà tó máa mọ̀ sí mi nífẹ̀ẹ́ ní ara mi sọ ìyẹn ká ní gómìnà sọ pé òun ní ṣàtìlẹ́yìn ní sọ̀rọ̀ yìí máa bọ́ta kan tí mi ṣe máa ń fẹ́ kí àwọn olóṣèlú máa bára wọn jà nìyẹn. kílẹ̀ nítorí wọn bára wọn jà ṣe ni wọn tú. iye oríṣiríṣi ọ̀rọ̀ sọ ní àkótán kílẹ̀ yín lérò pé ó lè jẹ́ àtúnṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. ọ̀rọ̀ tó wà nílẹ̀ nítorí ẹgbọ́n ohun ìkànnì àwọn tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni bó la ṣe lè balance kílẹ̀ àtúnṣe tá a lè ṣe. alákọ̀ọ́kọ́ ni wípé 4.5 billion ìyẹn ṣe mọ̀ pé kò tó ìdá kan nínú ìdá 5 owó tíjọba àpapọ̀ gbé wá ọ̀rọ̀ mi ò yé kódà kò dọ́dà kan nínú ìdá 6 owó yẹn ìdá kan nínú 6 ẹ̀ máa jẹ́ 5 billion ẹ kọ́kọ́ ná 4.5 yẹn kẹtùn ẹ sọ fún gbogbo òlu bẹ́ẹ̀ ṣe ná alákọ̀ọ́kọ́ nìyẹn ẹlẹ́nkejì 25.5 yẹn kì í ṣe ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ owó àwọn ará Bódìjà ni kí gómìnà wá ṣòwò tí a ti fi ṣe tán ti fi ṣe títì. wọn títì ìbò náà fi ṣe. nígbà tí ẹgbọ́n gbà tí agbẹnusọ fáwọn fi ṣe títì àwọn fi. gbogbo títì Bódìjà gẹ̀lẹ́ náà fi ṣe títì Bódìjà kọ́ sọ ìtàn fi ṣe títì kọ́ wá nǹkan jáde street báyìí o Oyèlẹ́sẹ̀ street yìí o iye tá a fi ṣeré kan gbèsè ta iléeṣẹ́ tán gbé fún kan sọ fún. ẹ ṣeun gan olóyè sọ ni fún àsìkò yín mo mọ̀ pé ọ̀rọ̀ á tún máa sílẹ̀ láwẹ́láwẹ́ lórí ara wọn lórí ọ̀rọ̀ yìí and we are still going to get more information. Thank you so much for your time. Thank you so much Oyo State. Níbi ni a ti máa ṣẹ́rí padà wálé lónìí lórí ètò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ oníyanṣe ọlọ́bẹ̀ṣe o ẹ ṣeun tí ẹ tún bá wa gbọ́ ètò tòní ẹ jẹ́ n sáré ka àwọn comment tí mo rí ní ojú òpó Facebook ní kíákíá. Timothy Adedokun lójú òpó Facebook wọ́n ní good afternoon sir, please help us remind our amiable governor Oluseyi Abiodun Makinde concerning our road at Jankata community. Henry Ariyo Adeyinka says good afternoon to you too. Thank you so much Oyo State. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ní dàrú ìlú Ìbàdàn ní bàjẹ́ lágbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ èmi àti yín àtújọ pàdé ìyẹn á wá jẹ́ nínú ọdún tuntun a máa wá kíra wa happy new year ẹ ṣeun gan tí ẹ darapọ̀ mọ́ wa lónìí ó dàbọ̀.